Màmá nítorí ọjọ́ ìní pé ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Bàmí Adéyẹmí tó bá dọjọ́ alẹ́ o, kí n rọ́mọ pé ní tèmi. Ó yá ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Orí bàbá mi Adéyẹmí àtọ̀wọ̀ ìyá mi tó láti Jẹ̀bú. Màmá ní ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Tí bá ti bímọ sẹ́ o, bá ń sálẹ̀ lèmi máa pèsè. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Ó bá dọjọ́ ògbó. Kárọ̀mọ pé ní tàwa màmá. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Kárọ̀mọ pé ní tàwa. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe. Ọmọlẹ̀yẹ ṣẹ́rí, ọmọ mi láyé mi, kórí fún mi lọ́mọ àrídùnnú dalẹ̀. Ó yá ọmọ nìyí, ọmọlẹ̀yẹ, ọmọ mi láyé mi, kórí fún mi lọ́mọ àrídùnnú dalẹ̀. Ṣẹ́rí bí jódìjó ọlọ́mọ. Màmá gbàdá mi, màmá tí irọ́ mi, ṣẹ́rí màá jó lónìí mùkúlùmùkẹ́, torọ́ lọ́mọ ló láyé. Ó yá bìjòdìjó ọlọ́mọ, Fátímọ́, màmá gbàdá mi. Ó yá jó lónìí mùkúlùmùkẹ́, torọ́ lọ́mọ ló. Bàbá mi bìjòdìjó ọlọ́mọ, ṣẹ́rí màmá bẹ̀sí ajá mi. Àmẹ́sí ajá. Bẹ̀sí ẹgbẹ́ kan, ó yá màá jó lónìí mùkúlùmùkẹ́, torọ́ lọ́mọ ló láyé. Ó yá bìjòdìjó ọlọ́mọ. Ọlọ́mọ màmá bẹ́ẹ̀ ó yá o àjò lónìí. Ọlọ́mọ ló láyé ọlọ́mọ ló láyé tẹ̀sọ́ ọlọ́mọ ló láyé ọlọ́mọ ló láyé ọmọlẹ́wà ọmọlẹ́yẹ ọlọ́mọ ló láyé ó yá o ọlọ́mọ ló láyé wàhálà yìí ọlọ́mọ ló láyé. Obìnrin tó dá màrà fọ́mọ mi, ìròhùn tó dá màrà. Orí dàbí ìròhùn tó dá màrà fọ́mọ mi, ìròhùn tó dá màrà. Àjàní ìbòròhùn tó dá kóra fọ́mọ ẹ̀, ìròhùn tó dá màrà. Bàmí Adéyẹmí ìbẹ̀ròhùn tó dá kàrà fọ́mọ yìí, ìròhùn tó dá màrà. Tó bá dàgbà kó lè ṣì kẹ́mi, ìròhùn tó dá màrà. Màmá mi bó bá dàgbà kó lè ṣì kẹ́mi, ìròhùn tó dá màrà. Bàbá mi bá ń sálẹ̀ mi ṣe olómi, ìròhùn tó dá màrà. Bá ń sálẹ̀ mi ṣe olómi, ìròhùn tó dá màrà. Ọmọ mi bá ń sálẹ̀ mi ṣe olómi, ìròhùn tó dá màrà. Àgọ́fẹ́ sọ́ọ́dì kì í ọmọ wọn ti mọ̀ mí ti pẹ́ o. Sọ́dí òòṣà láti ré wọlé màá ní. Èmi sọ́dí òòṣà láti lù dòdò ní. Sọ́dí dòdò kí ètò máa jẹ tó ládùn kan. Orí ẹ pé Ìbò ṣe dùn tó ìyẹn gbọ́gbọ́n fẹ́ kó máa sọ. Ó wá wúwo létí òun ọmọ kìí kọ́. Ọmọ kẹ́yìn náà tó ti wá padà wá dágbọ́n. Èmi lẹ́ni òrìṣà tó wọn orí ti sàlẹ̀ sá owó. Ọmọ ẹ̀wù ni mí ọmọ ní nífẹ̀ẹ́ o. Èmi lọ́mọ adálẹ̀ gbìn ṣù. Èmi lọ́mọ adálẹ̀ gbìn ṣù. Sari Àbújá orin táwọn àfiyé lọ́kàn. Náà fi má kí mi ò pé kí ìrìnsà ni mí. Tọ́jà ní ìkírè ni mí. Ìkírè ni mí àwọn oníwìnrin o àdálẹ̀ gbé wúrà. Ìkírè ni mí àwọn oníwìnrin o àdálẹ̀ gbé wúrà o. Sari tọmọdé bá ti bá kí mi o, tọmọdé bá rí aṣọ pé ààrẹ wa nìyẹn kàkà òkòrè o. Lágbà bá ti rí mi gbọ́ná bó ṣe máa ń kí mi. Wọ́n máa ní kàkà òǹkó, ọmọ arógun máa ti dì. Èmi aṣáájú ogun olúbímọ kò ní ráyè. Fánàfánà òmò kaná líà o. Orin lọ́mọ lókè kìjọ àmà gbòòrò sí. Ẹ má fi wá àwọn ìràwọ̀ kò jọ rárá. Bàbá mi Adéyẹmí, bẹ́ẹ̀ bá fẹ́ fi ìràwọ̀ tó bá fẹ́ fi wọ́n ṣùpọ̀ o. Bàbá irọ́ màá ní, ẹ má fi wá àwọn ìràwọ̀ kò jọ rárá. Wọ́n máa fi wá àwọn ìràwọ̀ kò jọra wọn o. Ẹgbàgbèje ìràwọ̀ lérí sóṣùpá o. Wọ́n máa fi wá àwọn ìràwọ̀ kò jọra. Ẹ̀kan má fi wá àwọn ìràwọ̀ kò jọra wọn. Ẹ má fi wá àwọn ìràwọ̀ kò jọra wọn o. Ẹgbàgbèje ìràwọ̀ lérí sóṣùpá o. Wọ́n máa fi wá àwọn ìràwọ̀ kò jọra rárá. Bàbá mi sọ́rí ní ayé ìsọ̀rí pọ̀ ti bù ayé tó bíkọ́ gbó lẹ́kọ̀ọ́ máa ń lé ṣọ́ọ̀lì ni. Sọ́rí tó bá sáré ò dákun máa rọ̀ṣẹ̀ kó lè sún. Sísún láyé dákun máa rọ̀ṣẹ̀. Màmá mi ní Jẹ̀bú òṣòrí ní ayé yìí ó ti bù ayé jù. Ilé ayé yìí ó tún ti kàyéfì gan. Ilé ayé ìsọ̀rí pọ̀ ti kàyéfì gan. Òkò bẹ́ẹ̀ lé nǹkan alẹ́ wá ṣọ́ọ̀lì ni. Bàbá ti wá sáré ò dákun máa.